tó ẹ káàbọ̀ a kú dédé wòye àsìkò ìsinmi ọjọ́ títí tòní. Mo gbà ládùúrà pé ìsinmi ológo ni yóò jẹ́ fún gbogbo oko wa. Ẹ ṣàmì kẹ́ ẹ gbé tó àdúrà mi. Èmi ti ṣàmì mo gbé tó àdúrà mi. Ẹ káàbọ̀ sórí ètò Tiwa Làṣà. Abala ìtàn sísọ la wà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé gbogbo ọjọ́ ìsinmi la máa mú ìtàn wá. Tẹ́ bá wà pẹ̀lú mi lọ́sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa bá a ṣe ṣèdálẹ̀ ayé láti Ilé Ifẹ̀ wá, bí Oduduwa ṣe wá ṣe ìdálẹ̀ ayé tó sì jẹ ọba àkọ́kọ́ tó sì tún di orírun ilẹ̀ Yorùbá, orísun ìtumọ̀ rẹ̀ nìyẹn. A tún wá máa tẹ̀síwájú nínú Oduduwa gangan. Kí ni Oduduwa gbé ṣe láyé? Báwo ló ṣe lò gbèsè ayé rẹ̀? Àti pé àwọn ọmọ wo ló bí? Lóòótọ́ Oduduwa bímọ, ó ṣàbíamọ lọ́pọ̀lọpọ̀. Lára àwọn ọmọ tó Oduduwa bí láti rí Ila Orangun, láti rí Owu, a rí Ketu, a rí Sabe, a sì tún rí Oyo, a tún rí Popo nú ẹ̀ náà. Oranmiyan ló wá jẹ́ àbígbẹ̀yìn bàbá. Ṣé wàá Oranmiyan yìí? Òun gan la bà mọ̀ pé ní Akẹ́yìndé gbẹ̀gbọ́n. Kí nìdí? Ìdí ni pé b'Oranmiyan ṣe jẹ́ àbígbẹ̀yìn tó kò fìgbà kọ̀ọ̀kan túra lẹ̀, kódà kò jẹ́ kán jẹ òun máyé nípa ṣíṣojú bàbá rẹ̀ ní gbogbo ọ̀nà nínú ìlú, nípa ṣíṣe àmójútó gbogbo nǹkan tí ó yẹ kó mọ mójútó gẹ́gẹ́ bí ọmọ bàbá. Lóòótọ́ ó kéré lóòótọ́ pé kó máa ṣe àwọn ẹ̀gbọ́n bẹ́ẹ̀, àmọ́ ó fara rẹ̀ jìn, ó já kí n kánjú ọmọ láti máa ṣiṣẹ́. Èyí ni àwọn ará Ẹdó tí wọ́n rí tán fi bẹ Oduduwa pé bàbá dákun dábọ̀ jẹ́ kí Oranmiyan ọmọ rẹ̀ kó wá ṣọba lórí wa, kó wá darí wa, nítorí pé ìlú Ẹdó jẹ́ ìlú tí ó ẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀. Wọ́n nílò ẹni tí yóò jọba lórí wọn, tí ó sì mú ìlú náà tùbà, tí ó mú tùṣẹ, tí ìlú náà sì fi fẹ̀, tí ó fi gbòòrò dáadáa. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ mọ̀? Ní tó ṣẹlẹ̀ ni pé Oduduwa gbà, ó sì rán Oranmiyan ọmọ rẹ̀ lọ sí ìlú Ẹdó láti lè ṣe kíni, láti lọ sojú òun bẹ̀, kó sì jẹ́ olórí wọn. Oranmiyan dé ìlú Ẹdó, ó jọba fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Àmọ́ lẹ́yìn ìgbà tó yá, ó ronú, ó pinnu láti padà wá sí Ilé Ifẹ̀. Àmọ́ kó tó padà wá ńkọ́, kí ló ṣẹlẹ̀? Ó fọmọ rẹ̀ kan lẹ̀. Eweka ló ń porúkọ ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ni, Eweka, arábìnrin kan tó jẹ́ bí ọmọ ọba ní ìlú Ẹdó, òun ni ó bímọ fún Oranmiyan tí wọ́n fi wá jọ lájọṣepọ̀ tó fi di pé Eweka wálé ayé. Nígbà tí Oranmiyan wá padà wá Ilé Ifẹ̀, Eweka yìí ló wá jẹ ọba àkọ́kọ́ ní ìlú Ẹdó tí à ń wá mọ̀ sí Benin nísinsìnyí, torí pé ó ti di ìlú Benin ní ìgbà tá a wà yìí. Ṣùgbọ́n ní ayé ìgbà náà lọ́hùn, Ẹdó la mọ̀ sí. Eweka ló kọ́kọ́ jọba àkọ́kọ́ ní ìlànà pé à ń fọba jẹ. Ṣé ẹ mọ̀ pé Oranmiyan wá pẹ̀lú àṣẹ bàbá rẹ̀ láti Ilé Ifẹ̀ ni, àmọ́ pé èèyàn ń jọba pé kó gorí àlééfà, Eweka ló kọ́kọ́ jẹ̀rú ẹ̀. Àmọ́ nígbà tí Oranmiyan tó wá padà dé Ilé Ifẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ mọ̀? Màá sọ fún yín. Ó tún ṣe kí ni? Ó tún wò pé òun ò ní dúró lásán, òun ò sì ní jókòó tẹ́tẹ́rẹ́. Ó tún gbìyànjú àti ṣèdálù Ọ̀yọ́. Ó wá mú ìlú Ọ̀yọ́ yìí, ó wá ṣẹ̀dá rẹ̀ débi wípé ó jẹ́ kó fẹ̀ títí dé etí odò Ọya ní apá ìwọ̀ oòrùn. Ó tún fẹ̀ títí dé odò Volta títí dé apá ìlà oòrùn. Àmọ́ nígbà tó pẹ́ tó yá, ìlú yìí dàrú, ìlú yìí túká. Ọba Àtìbà ló wá tẹ ìlú náà dó. Ìtorí ẹ̀ tí wọ́n bá ń kí àwọn Ọ̀yọ́, ẹ máa gbọ́ tó máa ń sọ wípé ogun ló tún Ọ̀yọ́ àkọ́kọ́ ká, ọba Àtìbà ló tún tẹ̀dó nígbà ayé tiẹ̀. Ọba Àtìbà yìí ló wá tún Ọ̀yọ́ tẹ̀dó padà nígbà ayé rẹ̀. Ẹ̀yin gbádùn mi? Ó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ti wá mọ̀ bí ṣe wá rí àwọn Ila Orangun, Owu, Popo àti àwọn ọmọ yòókù. Àwọn náà tó wá lọ káàkiri láti lọ ṣèdálù títí wọn, táwọn náà sì jọba níbẹ̀. Oranmiyan nìkan ló wá takú sí Ilé Ifẹ̀. Oranmiyan náà tó wá bímọ. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láwàá sọ bí ọmọ ṣe wá. Ẹ ṣé, Àlàbí Akéwì, ó dàbọ̀.